Hallelujah. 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 Mori pe ojo yin kun reke lene. Beni daddy. Ah, inu yin du dada. Yes. Ati shiru. A ma jole ni, a ma. Oh yes, baba. E gbo dada. Yes. Ni ose to koja. Mm. A soro nipa e je ki omode ko se kini o. O wa sodo mi. Sugbon ni ose yi, a ma soro nipa ibudoko. E ge ti ibudoko. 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 Ebeni, bo ti o ti ba mi ni bibeli yen. Mo ti si sa. A wa ska bi eni to jeun ni o. Wa ka bi eni to ni ina ninu. O ya ba mi pe soke kin gbo. A si se Maryam mo yin ibudo. Ni ijo meje. Jo ba mi repeat e so pe sa. A si se Maryam mo yin ibudo ni ijo meje. Ah, Olorun o, aye re oni baje. Obi, a se Maryam mo yin ibudo ko. Eyin ibudo ni, eyin agric lo a ma se mo. Ko se yin ibudo ni kan. Omo lugo ni e. Daddy Maryam not strong jo. Abi se wo omo yibo lo ma je omo ulesha ni omo ulesha ah won ule ori e ri se mereze loruko re yo ma je ulesha wo miss joyce baba ngbo ngbo lo se ibudo ti wo mo ngbo lo se eyin ti e mo awon ti se eyin ti won na mo hen teyin agric gbo miss joyce ibaje oni de bae aye oni soru e wo ni sonu wo bi atin ri edunu a o wa ni ri e sokun wo o tin se odun kan leni ni wo ya mo tun ninu ayo ninu ola ninu ohun mere mere. I wish you long life and prosperity, more money into your bank account, unlimited blessing, unlimited favor, age with sufficient and abundant mercy to you. Wish you long life and prosperity. Wo courtesy ta lo ni kin ki e jare ma gbo Diamond Nation ohun lo ni kin ki e pe happy birthday to you, long life and prosperity. Wo Maryam Joyce Mbola si e mo gongo. Bala jano waste time ona. Mi awo fire bazooka ona. Mr. Money no de waste time. Mr. Money want to ease your mind. Say baby to find no de too shine unaka. Show why me ni. Mr. Money no de waste time. Mr. Money want to ease your mind. Hello. You carry back a lot of filo.